Praise the Lord. Hallelujah. Praise the Lord. Alààyè tí Olúwa ká yẹ láti rí ọjọ́ ìgbé. Hallelujah. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo alààyè pé ẹ káàbọ̀ sí ìpàdé Ṣílò tòní. Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpàdé Ṣílò ní ayé. Ẹ jẹ́ kí a gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ìjẹ Jésù. Ọlọ́run àwa yìn ọ́ fún oore rẹ nínú ayé wa. A sọ wípé o ṣé onímájẹ̀mú ńlá tẹ́wọ́ gba ọpẹ́ wa. Àpáta ayérayé ìwọ la gbé ga nítorí pé orí ọ̀fẹ́ rẹ pọ̀ láyé wa. Kì í ṣe mímọ̀ ṣe wa ṣùgbọ́n wọ̀n nínú àánú rẹ láti pa wá mọ́, láti dá wa sí, láti mú wa wà láyé, láti mú wa wà láàyè pàápàá, láti mú wa rí ìpàdé Ṣílò tòní. Ọlọ́run àwa yìn ọ́ fún oore ńlá rẹ, oníbú ọrẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì gba ìyìn wa. Àti dé lónìí Ọlọ́run ìwọ la fẹ́ ní olúwọ́yá máa bọ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà tòní Ọlọ́run máa dáríjì. Bí a ti ṣe wá wá lónìí Ọlọ́run má jà wá lásán o. Olúwa fi agbára rẹ hàn. Àwọn tó ti débí Olúwa mí sí wọn. Àwọn tó ń bọ̀ lọ́nà Olúwa ṣọ́ wọn débí. Gbogbo àwọn tó máa darapọ̀ mọ́ wa lórí afẹ́fẹ́ àdúrà wa má jẹ́ onídènà. Olúwa gbọ́ igbe wa má jà wá ọ lásán. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Hallelujah tẹ ké hallelujah. Ọlọ́run àwọn kí hallelujah àwọn òkú lórúkọ Jésù. Àmín Jésù. Ẹ ké hallelujah gẹ́gẹ́ bí alààyè. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Amen. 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 Jẹ́ àporúkọ Jésù lẹ́ẹ̀kan bàbá mi kó tẹ̀lé. Olúwa ẹ ṣé pé ikú ò pa ojú mi dé kílẹ̀ tó mọ́. Olúwa ẹ ṣé pé ikú ò pa ojú mi dé kílẹ̀ tó mọ́. Ẹ sọ́ di àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Bàbá àti olùkọ́ ẹ ṣé o. Olúwa ẹ kò jẹ́ kí kó pa ojú mi dé kílẹ̀ tó mọ́. Olùkọ́ ẹ ṣé o. Olùkọ́ ẹ ṣé. Pé ikú ò pa ojú mi dé kílẹ̀ tó mọ́. Ayérayé ẹ ṣé. Olúwa ẹ ṣé. Ẹ gbàdúrà yẹn dáadáa. Olúwa ẹ ṣé pé ikú ò pa ojú mi dé kílẹ̀ tó mọ́. Ayérayé ẹ ṣé. Ọba àwọn ọba ẹ ṣé. Olúwa ẹ ṣé pé ikú ò pa ojú mi dé kílẹ̀ tó mọ́. Jésù ẹ máa ṣe é. Thank you Jesus. Jésù Olúwa wa. Já porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ bí kò máa fi àánú dá mi lóhùn lónìí. Olúwa ẹ ṣé pé kò máa fi àánú dá mi lóhùn lónìí. Ẹ sọ bí àdúrà. Lord, I thank you. Tó máa fi àánú dá mi lóhùn lónìí. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Àwọn tó ń gbọ́ lórí afẹ́fẹ́ gbàdúrà. Olúwa ẹ ṣé o. Torí pé ó fi àánú dá mi lóhùn lónìí. Thank you Jesus. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Torí pé ó fi àánú dá mi lóhùn àdúrà lónìí. Ọba ọba ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Jésù Olúwa wa. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé mi ò ní wá lásán síbi ìpàdé tòní. Torí pé mi ò ní wá lásán sí ìpàdé Ṣílò tòní. Ẹ sọ di àdúrà.
Thank you, Jesus. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà ipò orúkọ Jésù lẹ́ẹ̀kan. Bàbá mi kó tẹ̀lé. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó pé ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ abàmì kó ṣẹlẹ̀ sí èmi àtẹ̀bí àtìlẹ́yìn mi lórúkọ ẹ̀sọ́ rí àdúrà. Ẹ jẹ́ fi ọkàn gbàdúrà yẹn o. Olúwa ẹ ṣé pé ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ abàmì ó ṣẹlẹ̀ sí èmi àtẹ̀bí àtìlẹ́yìn mi kílẹ̀ tó mọ́. Ọba ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Kìnìún ẹ̀yà Júdà ẹ ṣé. Thank you, Jesus. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Jésù agbára wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run. Olúwa ẹ ṣé pé ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ kó ṣẹlẹ̀ sí èmi àti ẹbí àti ilé mi ẹ sọ di àdúrà. Lord, I give you all the praise. Ẹ ṣé pé ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ọba àwọn ọba ẹ ṣé. Kìnìún ẹ̀yà Júdà ẹ ṣé. Olúwa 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 ẹ ṣé. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká fi nǹkan tá a bá ń ṣe sílẹ̀ ká concentrate. Ẹ ká gbàdúrà ti fẹ́ pé Olúwa ẹ ṣé pé ẹ jẹ́ kí ọ̀tá bà ayọ̀ mi jẹ́. Ẹni tó bá bímọ tó mọ ẹ ṣaláìsí àbí tó mọ ẹ lásídẹ̀ntì àbí tí nǹkan burúkú kan ṣàjálù burúkú dé bá ẹbí àti ilé yẹn kí ló ṣẹlẹ̀ sẹ́ni yẹn? Ìṣẹ̀lẹ̀ kí ni? Ìṣẹ̀lẹ̀ tó ń baniláyọ̀ jẹ́ ti ṣẹlẹ̀ sí ìdílé yẹn. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá mi kó tẹ̀lé. Olúwa ẹ ṣé nítorí pé ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ tí ń baniláyọ̀ jẹ́ ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́mi àtẹ̀bí àti ilé mi ẹ sọ di àdúrà. Ẹ gbàdúrà yẹn dáadáa o. Àwọn tó wà online. Olúwa ẹ ṣé nítorí pé ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ tó ń baniláyọ̀ jẹ́ ẹ jẹ́ ó dé bá èmi àtẹ̀bí àti ilé mi. Olúwa ẹ ṣé. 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 Ayérayé ẹ ṣé. Ọba àwọn ọba ẹ ṣé. Thank you, Jesus. Olúwa ẹ ṣé. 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 Ẹ gbàdúrà yẹn dáadáa o. Olúwa ẹ ṣé. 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 Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà fún ìjọ Ọlọ́run. Olúwa ẹ ṣé pé ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ tí ń ba ìjọ láyọ̀ jẹ́ ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí ìjọ yẹn sọ di àdúrà. Rabiko Talibrandelegidibo Shakatila. Olúwa ẹ ṣé pé ìṣẹ̀lẹ̀ tí ń bani láyọ̀ jẹ́ ẹ jẹ́ ó ṣẹlẹ̀ sí ìjọ yìí. Olúwa ẹ ṣé. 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 Jésù Olúwa wa. Jésù agbára wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa ẹ ṣé fún ikọ̀ rẹ tó ń lò lórí òkè. Olúwa ṣé torí pé ẹ ń kún wọn fún agbára ọ̀tun. Olúwa ṣé ẹ jẹ́ kí wọ́n tán. Ẹ jẹ́ kí wọ́n dàbí àtùpà tí ò rí di ara rẹ̀. Ẹ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ibi kó dé bá àwọn àtẹ̀bí àti ilé wọn yẹn sọ di àdúrà pẹ́. Father, I bless your holy name. Fún àwọn ikọ̀ tí ẹ ló lórí òkè yìí. Olúwa ẹ ṣé. Ayérayé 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 ẹ ṣé. Oh, thank you, Jesus. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé.
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà ìmọ̀mí àti dáadé. Olúwa ẹ ṣé kí ẹ jẹ́ kí ọ̀tá gba ẹsẹ̀ lọ́wọ́ mi, ẹ jẹ́ kí ọ̀tá gba ojú mi lọ́wọ́ mi, ẹ jẹ́ kí ọ̀tá gba ẹ̀yà ara mi lára mi, ẹ̀yà ara mi gangan daṣẹ́ sílẹ̀ sọ́dí àdúrà. Father, I bless your holy name. Olúwa ẹ ṣé o, ẹ jẹ́ kí ọ̀tá gba ẹsẹ̀ lọ́wọ́ mi, ọ̀tá ò gba ojú lọ́wọ́ mi, àìsàn ò gba ẹ̀mí mi lọ́wọ́ mi. Ẹ gbàdúrà yẹn o. Bíbélì sọ wípé ìwọ yóò ká ọmọ yẹn láfíà wípé ọkàn tó sinmi lé. Olúwa ẹ ṣé o, pé ẹ ò gba ẹsẹ̀ àti ojú àtapá lọ́wọ́ mi, ẹ̀yà ara mi ò daṣẹ́ sílẹ̀. Lord, I bless your holy name. Thank you, Jesus. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Jésù Olúwa wa. Mo gbọ́ nípa amen. Mo gbọ́ nípa ẹnìkan tó sọ pé wọ́n ní nǹkan tó máa ń lọ oúnjẹ nínú rẹ̀ ò ṣe kí ni kò ṣiṣẹ́ mọ́. Amen. Nǹkan tó ń lọ oúnjẹ nínú rẹ̀ kò ṣiṣẹ́ mọ́. Amen. Wọ́n ní nǹkan tó ń lọ oúnjẹ nínú rẹ̀ kò ṣiṣẹ́ mọ́. Wọ́n ní kí ni wọ́n ní láti máa fún ní kí làwọn ọmọdé máa ń jẹ yẹn náà. Fúdù àwọn ọmọdé yẹn, àwọn bódìmọ̀, àwọn ìtọ́mọdé ọmọ kókó máa ń jẹ yẹn cereal lọ́n fún àgbàlagbà jẹ. SNA Gold àgbàlagbà fi ń jẹun. Tó bá jẹ ẹ̀bà, ẹ̀bà yẹn ò lè lọ nínú ẹ̀ mọ́. Tó bá jẹ rice yẹn ò lè, ẹ mọ̀ pé oúnjẹ máa ń lọ nínú èèyàn, oúnjẹ yẹn ò lè digest mọ́. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa ẹ ṣé, torí pé mò ń jẹun, mo lè lọ sílé ìgbọ̀nsẹ̀, mo lè tọ̀, ẹ̀yà ara mi ò daṣẹ́ sílẹ̀. Àwọn ẹ̀yà tó wà nínú mi bí ọkàn, bí ìfun, tẹ́bá yẹn tó ní kidney failure rí, tẹ́bá yẹn tó ní kidney failure, ẹ máa gbàdúrà yẹn dáadáa. Wọ́n dà gbàdúrà yẹn, Olúwa ẹ ṣé, gbogbo ẹ̀yà tó wà nínú mi, gbogbo èròjà tó wà nínú mi àtara mi àtọkàn àtojú, àwọn nǹkan tí mi ò lè rí nínú mi, pé wọn ò daṣẹ́ sílẹ̀ sọ́ di àdúrà ọpẹ́. Thank you, Jesus. Lord, I give you all the praise. Thank you, Father. Jésù Olúwa wa. Ìwé Sáàmù orí 32 sọ pé, Psalm 32 verse 5, ó ní èmi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ àti ẹ̀ṣẹ̀ mi lé èmi kò sí fi pamọ́. Èmi wípé èmi ó jẹ́wọ́ ìrékọjá mi fún Olúwa, ìwọ sì dárí ẹ̀bẹ̀ mi jì mí, ìwọ sì dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, níbo ni mo ti ṣẹ̀ níwájú rẹ? Níbo ni mo ti ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó lè gbọ́ ẹni sọnù lọ́wọ́ mi? Níbo ni mo ti ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó lè mú mi sọ ìjọba Ọlọ́run nù? Àwọn ẹ̀ṣẹ̀ tó lè mú mi kí n sọ ògo nù. Olúwa, fi àánú rẹ dáríjì mi. Ẹ sọ ní àdúrà. Ọlọ́run jàre. Bíbélì wípé èmi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ àti ẹ̀ṣẹ̀ mi ni èmi kò fi pamọ́. Èmi wípé èmi ò jẹ́wọ́ ìrékọjá mi fún ọ, fún Olúwa, ìwọ sì dárí ẹ̀bẹ̀ ẹ̀ṣẹ̀ mi jì. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Ẹ̀yin tẹ́ ń gbọ́ lórí afẹ́fẹ́ gbàdúrà. Àwọn ẹ̀ṣẹ̀ tó lè fa kí n má rí àánú gbà, àwọn ẹ̀ṣẹ̀ tó lè fa kí n kàn máa pariwo lásán, Olúwa dáríjì, Olúwa dáríjì, Ọlọ́run dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Ọlọ́run dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì mi. Fa ìwé ẹ̀ṣẹ̀ mi ya, sùn ìwé ẹ̀ṣẹ̀ mi níná. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Ìjà sọ fún Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ ìran, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi, ẹ̀ṣẹ̀ àwọn bàbá mi tó lè tilẹ̀kùn ògo mọ́ mi, tó lè tilẹ̀kùn àǹfààní rere mọ́ mi, tó lè tilẹ̀kùn àti ní ẹ̀rí mọ́ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ pa wọ́n rẹ́ sọ́dí àdúrà. Bàbá mi tó ń gbé nínú ọ̀run, àwọn ẹ̀ṣẹ̀ àwọn ìran, ẹ̀ṣẹ̀ bàbá mi tó lè máa dínà ògo mọ́ mi, tó lè dínà ayọ̀ mọ́ mi. Olúwa jàre, fàánú dáríjì, fàánú dáríjì, Olúwa dáríjì mi. Bíbélì wípé nínú ìwé Sáàmù, ó ní ìdáríjì ń bẹ ní ọ̀dọ̀ rẹ kí àwa kó lè máa bẹ̀rù rẹ. Olúwa gbà mí, dáríjì mi,
dáríjì mí, dáríjì mí, dáríjì mí, dáríjì mí, dáríjì mí, ẹ gbàdúrà, dáríjì mí, dáríjì mí, dáríjì mí. Ẹ gbàdúrà, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jésù Kristi Olúwa wa, Jésù Kristi agbára wa, ẹ jẹ́ gbàdúrà tó kẹ́yìn. Olúwa nínú àdúrà tó kẹ́yìn fún sàkàwà yìí, Olúwa nínú ìpàdé Ṣílò tòní, bó o ṣe dá Ánnà lóhùn lọ́jọ́ wọn ni, Olúwa dá mi lóhùn jù bẹ́ẹ̀ lọ, ẹ sọ di àdúrà. Bàbá mi ò, bó o ti dá Ánnà lóhùn ní Ṣílò. Bí ìwọ Ọlọ́run ti dá Ṣílò Ánnà lóhùn ní Ṣílò, Olúwa máa já mi lóhùn, Olúwa máa já mi lóhùn, Olúwa já mi lóhùn, ẹ̀mí mọ́ já mi lóhùn, Ọlọ́run dá mi lóhùn, bó o ti dá Ánnà lóhùn. Olúwa já mi lóhùn, ẹ̀mí mímọ́ yá máa já mi lóhùn, Olúwa já mi lóhùn. Jésù Kristi Olúwa wa, Jésù agbára wa, Ọlọ́run ẹ gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. A dúpẹ́ fún ọ̀sẹ̀ tó kọjá, a dúpẹ́ fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ojúkorojú tẹ́ ṣe láàrin wa. Olúwa ẹ ṣé pé ẹ tún mú ìjọ ìlọsí pẹ̀lú tó kàn. Olúwa ẹ ṣé fún ikọ̀ tẹ́ ẹ lọ lórí òkè yìí, ẹ ṣé fún àwọn ọmọ ìjọ lọ́kùnrin lóbìnrin, ẹ ṣé fún àwọn online members wa, àwọn tó ń gbà lórí afẹ́fẹ́. Ẹ jẹ́ kí ibi àti ìdààmú ṣẹlẹ̀ sí wọn, ẹ jẹ́ kí wọ́n rí ikú ẹ jẹ́ kí ikú pa ojú wọn dé lójijì. Ọlọ́run májẹ̀mú ẹ gba ọpẹ́ wa, ẹ gba àyìn wa, àwọn ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ nínú ayé wa tó lè dí ìfarahàn Ọlọ́run lọ́wọ́ lónìí, Olúwa dáríjì wá. Bá a ti ń lọ lóòrùn sí máa bá wa lọ, nínú orin máa bá wa lọ, nínú ọ̀rọ̀ máa bá wa lọ, nínú àdúrà máa bá wa lọ. Olúwa tó o bá máa dá ẹnikẹ́ni lóhùn ní òwúrọ̀ yìí, Olúwa jẹ́ ká jẹ́ ní àkọ́kọ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ máa jọ́ wa sí Ọlọ́run tó tún mú wa rí Ṣílò tí ò ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run tó mú wa pàdé láyọ̀ tí ò jẹ́ ká gbúrò ibi lórí ẹnikẹ́ni, tí ò jẹ́ ká gbúrò ibi lórí ìdílé ẹnikẹ́ni. Ẹ jẹ́ ká máa ju ọwọ́ wa yẹn sí, ká máa fi orúkọ rẹ̀. Ẹ jẹ́ ká máa pè, ká máa yìn láti inú ọkàn wa. Ẹ jẹ́ ká sọ fún yín kó ṣe orúkọ ṣe nínú ayé mi. Òun nìkan náà ló lè ṣe. Bí kò bá ṣe òun, ká ní ò bá dá wa sí ní òní. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé owó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé èṣù lọ́lọ́run wọn. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, ìwọ lolúwa o. Àwa yíyọ, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yíyọ, èmi àti ìdílé mi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, ìwọ lolúwa o. Àyíyá wa yíyá, Ọlọ́run wa, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bí mo bá ti kú, kò
lórí ayé ẹnìkọ̀ọ̀kan nínú ìjọ yìí. Ẹ ṣé ìdíjọba dé àdúpẹ́ òye ìdíjọba wà lọ.
ọlọ́run tó ní ọpẹ́, òun la dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Fún ọlọ́run tó ní ìyìn, òun la dá ìyìn padà sọ́dọ̀ rẹ̀. Fún ọlọ́run tó ní gbogbo agbára, òun la sọ fún pé ó ṣe é ní òwúrọ̀ yìí. Ọlọ́run májẹ̀mú kó gba ọpẹ́ wa. Àpáta ayérayé kó gba ìyìn wa. Ẹgbẹ́ yín àyànfẹ́ tí a jùmọ̀ yìn Olúwa nínú ìgbọ̀ngàn yìí àti ní orí afẹ́fẹ́, ọpẹ́ èmi àti yín níwájú ọba àwọn ọba yóò ṣe ìtẹ́wọ́gbà. Ẹ gbọ́ o bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ẹnu ọpẹ́ èmi àti ìwọ kò ní kán o. Àgbọn ọpẹ́ wa mo sọ̀rọ̀ jáde pé kò ní wà pọ̀. Agbára Ọlọ́run yóò dì wá mú. À ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà. Olúwa darapọ̀ mọ́ wa. Ẹ̀mí mọ́ jẹ́rìí agbára rẹ̀. Olúwa fi títóbi rẹ̀ hàn. Ọ̀rọ̀ náà Olúwa jẹ́ kó bu ọlá fún orúkọ rẹ̀. Àdúrà wa kó ṣe ìtẹ́wọ́gbà. Kristi Jésù agbára wa. Ẹ jẹ́ ká jọ kọrin gbogbo ènìyàn pátá. Àtẹ̀yin tẹ́ wà lórí afẹ́fẹ́. Ẹ jẹ́ ká máa sọ pé à ń lọ o nínú agbára rẹ̀ Jésù. Woo!
ti yin bàbá tó wá wáyìí ó máa dá ọ lóhùn rẹ̀. Ẹ̀mí mímọ́ yóò ṣe mí àti wọ́n lóore ńlá. Ọlọ́run májẹ̀mú yóò pa wá lẹ́rìn. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká jókòó. Mo kí gbogbo àwa àyànfẹ́ tá a darapọ̀ mọ́ ìpéjọpọ̀ yìí lónìí. Lórúkọ Jésù, a ò ní wá Ọlọ́run lásán. Gbogbo ìgbà tá a bá ń pe Kristi Jésù yóò máa dá wa lóhùn. Ẹ̀yin àyànfẹ́ yìí, Ọlọ́run ò ní ketí dídí sọ̀rọ̀ yìí o. Ohun tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lówùrọ̀ yìí, tá a sì fẹ́ lọ gbàdúrà pàtàkì nínú rẹ̀, òun ni pé Olúwa ṣe mí lóore pàtàkì. Ọdún yìí ti ń lọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọdún yìí ti ń lọ o. Ọlọ́run dẹ̀ gbọ́dọ̀ ṣe èmi àti wọ́n lóore pàtàkì. Oṣù bàbàbà láti dé. A ti lo ògbólógbò àwọn oṣù kọjá. A tún ti bọ́ sí àwọn oṣù àkànṣe. Oṣù àkànṣe tá a dẹ̀ bọ́ sí yìí, Olúwa gbọ́dọ̀ ṣe wá lórí àrítọ́ka sí. Ìwọ tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí lówùrọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa yóò ṣe ọ́ lóore pàtàkì. Oore àrídùnnú, oore gbáǹkọ́gbì, oore àbẹ́mi ni àbẹ́mi kọ́, Olúwa yóò fi dá ọ lọ́lá. Ilẹ̀kùn àánú ńlá Ọlọ́run máa ṣí fún ọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, t'Olúwa bá ṣe wá lóore, ǹjẹ́ a máa mọ̀re? Máa sán sọ́kùn ẹ̀ o. Torí pé nínú ìpéjọpọ̀ tòní, Ọlọ́run máa kọjú sí ọ. Ó máa ṣe ọ́ lóore. Ó máa dùn ọ́ nínú. Ó máa pa ẹ́ lẹ́rìn. Gbogbo àròkùn àti àròdù tó ti ń bá bọ̀ látẹ̀yìnwá yẹn, Ọlọ́run máa nù ọ́ lómijé nù o. Ilẹ̀kùn ayọ̀ máa ṣí fún ọ. Tọ́lọ́run bá ṣe èèyàn lóore, á wá dàbẹ́ ni pé àbẹ́mi kún àbẹ́mi ni. Nítorí pé nígbà tó rí Ọlọ́run bá dé nígbà mìíràn, àwọn tó ti rò wá pín yẹn, wọ́n wá máa wò pé ṣé ó ti lè jóhun, ǹjẹ́ orin rere kan ti lè ti Násárẹ́tì rẹ̀ jáde. Mo fi dá ọ lójú pé nínú ayé rẹ ohun rere sì lè ṣẹlẹ̀, ohun rere sì lè ti Násárẹ́tì rẹ̀ jáde. Torí pé Olúwa ní kí n sọ fún ọ láàárọ̀ yìí wípé òun yóò ṣe ọ lóore pàtàkì. Ẹgbẹ́ oore pàtàkì máa ń wá nígbà mìíràn téèyàn tiẹ̀ ti fi ọkàn sí pé kò lè sí oore mọ́. Oore pàtàkì máa ń ṣẹlẹ̀ nígbà téèyàn ò tiẹ̀ lérò pé oore lè wọlé wá mọ́. Nígbà tí ọ̀rọ̀ ayé èèyàn bá ti pín, nígbà tí èèyàn bá ti rò ó pé wò ó mo ti gba kámú, mo kúkú ti ń bẹ̀rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ kò ṣe é. Olúwa ní kí n sọ fún ọ póun sì wà láàyè. Ó ní kí oṣù yìí kó tó parí, pàápàá kí ọdún 2021 ó tó lọ, Olúwa lóun yóò ṣe ọ́ lóore pàtàkì. Àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká lọ wo àwòkọ́ṣe rẹ̀ nínú Bíbélì. Ìránṣẹ́ kan wà nínú Bíbélì. Ó ti rò ó pé ó ti rò pé òun ò tiẹ̀ lè ṣe rere mọ́. Ó ti wá ayé rẹ̀ bíi pé òun ti wà ní Lódíbárì. Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, Olúwa gbé ìránṣẹ́ yẹn kúrò ní Lódíbárì. Ó sì gbé lọ sí Jerúsálẹ́mù. Ìwọ tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó ní Lódíbárì tí ayé rẹ̀ wà. Kí là ń pè ní Lódíbárì? Lódíbárì ní aṣálẹ̀. Lódíbárì ní ìpìlẹ̀ ogun ti tán. Lódíbárì níbi tí a wò pé kò sí àtúnṣe mọ́. Ìwọ tó wà lábẹ́ ohùn mi ní Lódíbárì tí ayé rẹ̀ wà, lónìí á gbé ọ jáde. Àmín Jésù. Kì í ṣe ká gbé ọ jáde lásán, á gbé ọ lọ sí Jerúsálẹ́mù. Ní Lódíbárì tí ayé wa rẹ̀, mo ní á gbé ọ jáde. Á gbé ọ lọ sí Jerúsálẹ́mù. Ayé rẹ̀ yóò sì nítumọ̀. Ẹ jẹ́ ká wo tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ẹ jẹ́ ká wo inú ìwé Àìsáyà. Ká tó lọ sínú ìwé Àìsáyà yẹn, ẹ jẹ́ ká lọ wo ìránṣẹ́ kan. A pè ìránṣẹ́ yẹn nínú ìwé 2 Samuel. Ẹ jẹ́ ká wo 2 Samuel chapter 9. Mo fẹ́ kẹ́ ṣí Bíbélì yín gbogbo ènìyàn. Àti wọ́n tó wà lórí afẹ́fẹ́ pẹ̀lú mi. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí 2 Samuel chapter 9. Ẹni tí a ti gbàgbé ayé rẹ̀, ẹni tí a ti rò pé ayé rẹ̀ ò lè so rere mọ́, ènìyàn tí a ti wò wípé ayé rẹ̀ ò lè nítumọ̀ mọ́, ẹni tí a ti wò pé ọ̀rọ̀ rẹ̀ kò lè lójútùú mọ́. Ẹ jẹ́ kí ẹnìkan bá mi ka 2 Samuel chapter 9 verse 1 to 13. Dáfídì béèrè pé ọ̀kan nínú àwọn ẹni tí í ṣe ìdílé Sọ́ọ̀lù kù síbẹ̀. Ǹjẹ́ a sì lè rí ẹnìkan tó kù nídìílé Sọ́ọ̀lù? Kí èmi kí ó lè ṣe orí ọwọ́ mi. Kí èmi kí ó lè ṣe orí ọwọ́ mi fún. Nítorí Jónátánì. Ìránṣẹ́ kan sì wà ní ìdílé Sọ́ọ̀lù. Ìránṣẹ́ kan wà nídìílé Sọ́ọ̀lù tí ń jẹ́ Síbà. Wọ́n sì pè é wá sọ́dọ̀ Dáfídì. Ẹ máa gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ, mo fẹ́ kẹ́ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Ọba sì béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ gbé ohùn sókè olùka Bíbélì yẹn. Ọba sì béèrè lọ́wọ́ rẹ̀ pé. Ọba béèrè lọ́wọ́ ìránṣẹ́ yẹn Síbà. Síbà. Ó ní wọ́n ní Síbà bí? Ó sì dáhùn wípé. Ó wá dá ọba lóhùn. Ìránṣẹ́ rẹ̀ ni. Ó ní ìránṣẹ́ rẹ ni o. Ọba sì wí pé. Yes. Kò
wá sí ọ̀kan nínú ìdílé Sọ́ọ̀lù. ṣé àti ẹ̀rẹ́ nìkan kan mọ́ ìdílé Sọ́ọ̀lù Kí èmi kí ó lè ṣe oore Ọlọ́run. káyì tí ẹ̀ ṣoore fún Síbà sì wí fún ọba pé síbà dá a wa lóhùn. Jónátánì ní ọmọ kan. ó ní Jonathan sì ní ọmọ kan tí ó ya ó ní síbẹ̀ kí ni wọ́n pè é gbogbo ènìyàn ó ní arọ ni ẹgbọ́n kí ni wọ́n pè ọmọ yẹn ó ní arọ ni yes Ọba sì wí fún un pé ọba wa dá a lóhùn níbo ni ó gbé wà. ọba níbo ló wà Síbà sì wí fún ọba pé síbà wá dá kábíyèsí yẹn lóhùn ó ní wò ó òun wà ní ilẹ̀ Mákírì yes ọmọ Ámẹ́lì ó wà ní ilé Mákírì ọmọ Ámẹ́rì ní ní Lódébárì. Lódébárì yẹn ní aṣálẹ̀ somebody shout hallelujah ẹ ká ọ̀rọ̀ Ọlọ́run Dáfídì ọba sì ránṣẹ́ ó sì mú un láti ilé Mákírì ọmọ Ámẹ́lì. ọba ránṣẹ́ ó wá lọ mú ìránṣẹ́ yẹn ẹ gbọ́ ó lọ mú kúrò láti ilé ibi tó ń gbé yẹn láti aṣálẹ̀ tó wà ó wá mú wá sí pálásì gbọ́ ìwọ tó wà lábẹ́ ohun iṣẹ́ ìránṣẹ́ yìí ní ààfin Lódébárì tó wà tó jẹ́ ibi tó ń wò pé ọjọ́ ó ti tá tó ti rọra rẹ pé ní Lódébárì tó wà tó ti wò wípé kò sí ọ̀nà àbáyọ mọ́ Lódébárì tí ayé rẹ wà pàápàá ìwọ tó ń wojú Ọlọ́run fún ọmọ tó ti wà ní Lódébárì lọ́jọ́ tó ti pẹ́ tó wà ní nígbà wo ló máa tó kàn mí Olúwa ní kí n sọ fún ọ pé láti òní lọ àmú ọ jáde ní Lódébárì àmú ọ lọ sí Jerusalem irú àmì wo leléyìí mo ní àmú ọ jáde ní Lódébárì àmú ọ lọ sí Jerusalem ó ti bọ́ sáàfin ọba ẹ ká ọ̀rọ̀ Ọlọ́run. Mẹfibóṣẹ́tì ọmọ Nátánì ọmọ Sọ́ọ̀lù yes sì tọ̀ Dáfídì wá ó sì wólẹ̀ níwájú rẹ̀ ó wólẹ̀ níwájú ọba ó sì bu ọlá fún ó bu ọlá fún ọba Dáfídì sì wí pé yes Mẹfibóṣẹ́tì Mẹfibóṣẹ́tì òun sì dáhùn wípé wò ó ìránṣẹ́ rẹ. wọ́n ìránṣẹ́ rẹ̀ arọ lásán ẹni tí ò lè rìn ẹni tó jẹ́ arọ ni a gbé láti Lódébárì a gbé wá sí ààfin ọba ẹ gbọ́ gbogbo ibi tí ó jẹ́ aṣálẹ̀ nínú ayé yín gbogbo tẹ́ ń wò tó ń kọ yín lónìí náà èyí tó ń gbomi jẹ́ lójú yín èyí tẹ́ ń wò pé àwọn ẹgbẹ́ mi ti lọ nígbà wo ni máa tó bá wọn láti wákàtí lọ ó máa bá wọn ó máa kọjá wọn ó máa ní ẹ̀rí ẹ ká ọ̀rọ̀ Ọlọ́run. Dáfídì sì wí fún un pé yes má ṣe bẹ̀rù nítorí pé nítòótọ́ èmi ó ṣe oore fún ọ nítorí Jónátánì bàbá rẹ èmi ó sì tún fi gbogbo. ẹ jẹ́ ká kọrin yìí ká tó máa ká ọ̀rọ̀ Ọlọ́run yẹn lọ. Olúwa ṣe mí lóore pàtàkì o Olúwa ò ṣe mí lóore pàtàkì sọ fẹ́nìkan pàtàkì kó wá ṣe mí lóore pàtàkì ẹ sọ̀rọ̀ Olúwa ṣe mí lóore pàtàkì sọ̀rọ̀ yẹn mọ́ra rẹ o Olúwa ṣe mí lóore pàtàkì sọ fẹ́nìkan pàtàkì kó wá ṣe mí lóore pàtàkì bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè fún ẹ̀yin tí ẹ wà níbi iṣẹ́ ìránṣẹ́ yìí tí ẹ wò pé òjò rọ̀ tí ẹ jẹ́ bí lórúkọ Jésù Olúwa yóò ṣe ọ́ lóore pàtàkì ìwọ tó ti wà lórí afẹ́fẹ́ pẹ̀lú mi ò fẹ́ mọ ìlú tó ti ń gbọ́ ohùn mi o Ọlọ́run yóò fà lé ènìyàn pàtàkì lọ́wọ́ èyí tó máa ṣe ọ́ lóore pàtàkì ní orúkọ Jésù Olúwa wa. Ẹ ká ọ̀rọ̀ Ọlọ́run sí wa. Ẹgbẹ́ ó wá sọ fún ó ní a máa gbé lọ́dọ̀ òun ó lémi ló máa bá máa jẹun Ọlọ́run má jẹ̀mú lónìí mo sọ̀rọ̀ jáde gbogbo ọmọ tó ti ẹ̀yìn ara màmá àti bàbá yìí jáde wọ́n ò jókòó pẹ̀lú àwọn ọba wọ́n ò bá ọba jẹun pọ̀ ẹgbẹ́ tí ẹ bá jókòó pẹ̀lú ọba ẹlòmíràn lè jókòó pẹ̀lú ọba kó jẹ́ kó ń ṣerú ọba àwọn ọmọ tìrẹ wọ́n ò bá ọba jẹun pọ̀ àwọn ọmọ tèmi wọ́n ò bá ọba jẹun pọ̀ ẹ wò Mẹfibóṣẹ́tì ó di ẹni tó ń jókòó pẹ̀lú ọba ó bẹ̀rẹ̀ sí ní bá ọba jẹun pọ̀ ẹni tó ń gbélé Lódébárì bóyá yàrá kan ni wọ́n ti ẹ̀ fún bẹ̀ tí wọ́n wò pé arọ lásán ṣáàkàn máa gbé bẹ̀ kájà máa bọ́ ẹ ó kúkú lè ṣiṣẹ́ ó lè rìn ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan Ọlọ́run wọnú ọkàn ọba ó ní kó ṣe ẹnìkan lóore ó dẹ̀ wá wò ó lé ẹnìkan àkù ní ìdílé Sọ́ọ̀lù
tí ẹ̀mí lè ṣe lóore. Ìránṣẹ́ síbà yẹn ó lẹ́nìkan kú o, ó ní ọmọ Jónátánì. Ẹ má gbàgbé o pé ọmọ Jónátánì ọmọ Sọ́ọ̀lù ni o. Olúwa sì ìmúṣíwé ìrántí kan ìpele kẹta Sọ́ọ̀lù láti ọ̀dọ̀ ọba, a sì ṣe ìránṣẹ́ yẹn lóore. Gbogbo ibi tí ayé ti wò ọ́ pín, gbogbo ibi tí ìwọ kan ti wá ara rẹ pín, tó ti wò pé kò sí ọ̀nà àbáyọ, láti ìṣẹ́jú yìí lọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní lo ọ̀nà àbáyọ. Olóore kan ṣoṣo ètò ju ẹgbẹ̀rún olóore lọ, Olúwa gbé dìde fún ayé rẹ. Ẹ wá gbọ́, kì í ṣe olóore ṣá màmá, olóore tí ò ní gbìmọ̀, olóore tí ò ní pẹ́ nìkan jókòó láti máa sọ fún pé ó yẹ mo fẹ́ ṣe lóore, Ọlọ́run gbé dìde fún ayé rẹ. Ẹ wo ìránṣẹ́ kan lọ́dún tó kọjá, ó mú testimony yẹn wá bí, ó ní màmá yẹn kàn déédéé wò òun, ó lọ sọ pé onílẹ̀ kan for 18 years, ilẹ̀ tó ní for 18 years yẹn kí ló ṣe tí ó ní màmá yẹn lè gbé 500,000 kalẹ̀, ó ní wá lọ ṣe foundation, olóore tí ò ní gbìmọ̀, màmá yẹn ò bẹ́ẹ̀ ní kankan sọ ó kàn déédéé lọ bá ìránṣẹ́ yẹn ni, ó dẹ̀ ní bó ṣe foundation yẹn dé DPC fún ìránṣẹ́ yẹn ti gbé ilé yẹn débi kan sìn. Olóore kan pàtàkì ètò máa gbé ayé ìwọ sókè, ètò máa mú káyé àwọn ọmọ rẹ ó nítumọ̀, ètò máa wá orí tó máa ṣe olóore, olóore tí ò ní gbìmọ̀. Mo sọ̀rọ̀ jáde lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìpè Ọlọ́run ìpè orí òkè yìí, ó yá òyìn ọtí àjẹ́. Ẹ ká ọ̀rọ̀ Ọlọ́run torí àdúrà báyìí. Yes ma. Ìwọ ó sì máa bá mi jẹun nígbà gbogbo níbi oúnjẹ mi. Ẹgbẹ́ o, ó ní ọmọ báwọn máa jẹun nígbà gbogbo, kò wá fi ẹjọ́ mà kò fi ọjọ́ kan sí. Kò sọ pé tó bá ti di ọ̀túnla kó wá o, tó bá di Tuesday kó wá o, nígbà gbogbo lolúwa pé mo fẹ́ kẹ́ géètì àwọn kókó bẹ́ẹ̀, màmá àwọn ọmọ rẹ̀ ò ní ṣẹ́rú, tọmọtọmọ ò ní sìn. Ẹ ká ọ̀rọ̀ Ọlọ́run. Òun sì tẹríba. Yes. Ó sì wí pé kí ni ìránṣẹ́ rẹ já sí. Ẹ ká ọ̀rọ̀ yẹn síwájú. Kí máa wo òkú ajá bí èmi. Ó gbọ́dọ̀ rẹ̀ bí òkú ajá, ó lẹ́mi tí mi ò já mọ́ kankan, èmi wá máa jókòó tí ọba, èmi á máa bá jẹun pọ̀ tẹ́bìlì. And if you are being with the kings, mo ti wà pẹ̀lú àwọn ọba dáadáa, tó bá fẹ́ bá wọn jẹun pọ̀, setting of the table is quite different. Ó lè rí kó bá fẹ́ jẹun kó gbóúnjẹ kan síwájú ẹ̀, ṣèbí táwọn èmi bá fẹ́ jẹun nulẹ̀ ẹ̀, wọ́n á bu ráìsì, ẹlòmíì ó tiẹ̀ máa ń dọ́gbọ́n sí á bu ọbẹ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹlòmíì ṣe ló máa bu ọbẹ̀ yẹn lé lórí. Àwọn ọba ò rí bẹ́ẹ̀ o, tó bá fẹ́ jẹun wọ́n á bu ráìsì, wọ́n á bu ọbẹ̀, wọ́n á bu dòdò, wọ́n á bu ẹ̀wà, wọ́n á bu salad, wọ́n á bu oríṣiríṣi oúnjẹ, wọ́n wá bu èso oríṣiríṣi, wọ́n wá fi àwọ̀ aláràbarà, wọ́n wá fi ṣàyẹ́sí ẹ̀, wọ́n wá gbé sí tábìlì. Ìyẹn ni pé ọba òkú ń dá jẹun, gbogbo ẹ̀ tó máa jẹun pẹ̀lú ọba, wọ́n máa jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn. Àwọn ló mú ìránṣẹ́ yẹn jáde láti lóde bárì àrọ̀ lásánlàsàn, àwọn ni pé ọmọ bá ọba jẹun pọ̀. Wá ìwọ tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí láti ìṣẹ́jú yìí lọ, àwọn ọmọ ológo rẹ àti ìwọ fúnra rẹ ó máa jẹun pẹ̀lú àwọn ọba. Ó jọ̀ọ́ pẹ̀lú àwọn ọmọ aládé. Ògo àti ẹwà Ọlọ́run yóò bùyọ́ nínú ayé rẹ. Ẹ ká ọ̀rọ̀ Ọlọ́run síwájú. Ọba sì pe Síbà ìránṣẹ́ sí. Ọba wa pe Síbà. Ó sì wí fún un pé. Ẹ gbọ́ mà o, mo fẹ́ kẹ́ gbọ́ ibẹ̀ yẹn o, yes ma. Gbogbo nǹkan tí ń ṣe ti Sọ́ọ̀lù. Gbogbo nǹkan tó ń ṣe ti Sọ́ọ̀lù. Àti gbogbo èyí tí ń ṣe ti ìdílé rẹ̀. Àtẹ̀tọ́ jẹ́ ti ìdílé Sọ́ọ̀lù. Fi fún ọmọ Olúwa. Ó ní èmi dá padà fún ọmọ Sọ́ọ̀lù. Ìwọ àti ọmọ rẹ̀. Ìwọ àti ọmọ rẹ. Yes. Ọmọ rẹ̀ àti àwọn ìránṣẹ́ rẹ̀. Àti àwọn ìránṣẹ́ Síbà. Yóò sì máa ro ilé náà fún. Ó ní àwọn náà máa ro ilẹ̀ náà fún. Ìwọ ni yóò sì máa mú ìkórè wá. Ẹ máa gbọ́, òun ló tún máa mú ìkórè wá. Ọmọ Olúwa rẹ̀ yóò sì máa rí oúnjẹ jẹ. Àwọn ẹyẹ ni pé ara mẹ́bí bó ṣe tì, á lè máa jẹun bó ṣe fẹ́. Síbà tún ṣẹrú tọmọtọmọ. Akọ́ni náà rẹ̀ pé Síbà ní ọmọ 15 pẹ̀lú ọmọ 15 àti ìránṣẹ́ rẹ̀. Ẹrú ló ń ṣe màmá ìwọ tó wà níbí àti ìwọ tó gbọ́ ohùn nínú agbègbè, ìwọ tó gbọ́ mi lórí afẹ́fẹ́ lórúkọ Jésù. Àwọn ọmọ rẹ̀ ò ní ṣẹrú. Mo ní tọmọtọmọ ò ní ṣẹrú. Ṣẹ́ni tí máa ń ká máa ka ọ̀rọ̀ yẹn àkókò wa lọ. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, ẹ̀yin ọmọ Ọlọ́run, ìránṣẹ́ yẹn èyí tí a pè ní Síbà ó ṣẹrú lórúkọ Jésù. Ẹ̀yin àyànfẹ́ tẹ́ wà níbí, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ìran rẹ yóò ṣẹrú, ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ní dé bá wọn. Ẹ jẹ́ á dìde dúró fún àdúrà. Olúwa ṣe mí lóore pàtàkì ìrúdà. Olúwa o ṣe mí lóore pàtàkì.
collect something from God. Ó yí sí go, ṣùgbọ́n tó bá ti fẹ́ mú ẹ sọ̀nù. If you cannot talk, you will not be able to receive anything. But if you can be able to shout and talk, ó máa rí oore yẹn gbà. Ẹ pariwo pẹ̀lú ìbínú mímọ́. Ẹ ní Olúwa Ọlọ́run orí òkè yìí o. Àkókò ti tó. Ó yá ṣe mí lóore pàtàkì ẹ gbàdúrà. Àmì mímọ́ o. Àmì o. Olúwa dìde. Àkókò ti tó. Ṣe mí lóore pàtàkì. Sọ́fẹ́ nìkan pàtàkì. Ó yá ní kó ṣe mí lóore pàtàkì. Ọlọ́run mi àkókò ti tó. Olúwa dìde. Wá sọ́fẹ́ nìkan pàtàkì. Ní kó wá ṣe mí lóore pàtàkì. Àkókò ti tó. Olúwa dìde. Sọ́fẹ́ nìkan pàtàkì. Ó yá ní kó ṣe mí lóore pàtàkì. Olúwa dìde. Sọ́fẹ́ nìkan pàtàkì. Olúwa dìde kó ṣe ọmọ mi lóore pàtàkì. Olúwa dìde. Jésù Olúwa wa. Ṣẹ́ni tó bá yẹ pé síbà ó mọ̀ ìpò oore tó tó bẹ́ẹ̀ yẹn náà fẹ́ ṣe fáwọn yẹn. Ó ṣeé ṣe kó sọ fún ọba yìí pé òun ò tẹ̀mẹ́ tó ń jẹ bẹ́ẹ̀. Ó lè sọ fún pé kò sẹ́ni kankan tó kù mọ́ nílé Dáfídì. Ṣùgbọ́n torí pé kò mọ̀ ìpò oore tó tó bẹ́ẹ̀ yẹn, kò mọ̀ ìpò nǹkan ló máa padà tún ṣẹ́rú ẹni yẹn. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Ẹ ní bàbá mi o, ọwọ́ wo ló dínà oore mọ́ mi? Ẹ gbàdúrà yẹn pẹ̀lú ìtara o. Ọwọ́ wo ló dínà ire mọ́ mi? Ọwọ́ wo ló dínà ire máwọn mọ́ mi? Àkókò ti tó. Olúwa bínú fẹ́ni bẹ́ẹ̀ ṣubú níwájú mi. Ó yá sọ ọ́ di àdúrà. Àmì mímọ́ o, bàbá mi o. Ọwọ́ wo ló dínà ire mọ́ mi? Àkókò ti tó. Olúwa dìde. Ó yá bí ọwọ́ náà ṣubú níwájú mi. Olúwa bí ọwọ́ náà ṣubú. Gbogbo ọwọ́ tó dínà ire mọ́ mi. Àkókò ti tó. Ọlọ́run mi o. Ó yá bí ọwọ́ náà ṣubú níwájú mi. Gbogbo ọwọ́ tó dínà ire mọ́ mi. Ọwọ́ tó dínà ire máwọn ọmọ mi. Àkókò ti tó. Olúwa yá bí ọwọ́ náà ṣubú. Gbogbo ọwọ́ ètò dínà ire mọ́ mi tọmọtọmọ. Àkókò ti tó. Olúwa bí ọwọ́ náà ṣubú. Gbogbo ọwọ́ tó dínà ire mọ́ mi. Olúwa bí ọwọ́ náà ṣubú. Gbogbo ọwọ́ tó dínà ire máwọn ọmọ mi. Olúwa bí ọwọ́ náà ṣubú. Àkókò ti tó. Olúwa bí ọwọ́ náà ṣubú. Jésù Olúwa wa. Àmì ẹ̀kẹ́rẹ́ Jésù agbára wa. Ẹgbọ́n Bíbélì yẹn sọ fún wa. Ó ní Mèfíbóṣẹ́tì olóńgbé ní Lódébárì. Lódébárì atúmọ̀ rẹ̀ sí ìlú aṣálẹ̀, ìlú tí kò fi bẹ́ẹ̀ ní nǹkan kan. Praise the Lord. Ṣùgbọ́n wá gbé kúrò ní Lódébárì, àwa mú wá sí Jerusalem. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Ẹ ní bàbá mi o, gbogbo ilẹ̀kùn oore èyí tó ti tì mọ́ ayé mi lọ́jọ́ tó ti pẹ́. Àkókò ti tó. Ó ní dúró sójú kan o. Olúwa yá máa ṣí. Olúwa máa ṣí. Ilẹ̀kùn oore tuntun. Ilẹ̀kùn ọwọ́ tuntun. Ilẹ̀kùn ọ̀nà tuntun. Ilẹ̀kùn ìbùkún tuntun. Ilẹ̀kùn ìgbéga tuntun. Olúwa yá máa ṣí ẹ̀fọ́ ìjàdùrà. Bàbá mi o, gbogbo ilẹ̀kùn rere èyí tó ti tì mọ́ ayé mi. Àkókò ti tó. Ọlọ́run ló yá máa ṣí. Olúwa máa ṣí. Olúwa yá máa ṣí. Ilẹ̀kùn ìgbésókè. Ilẹ̀kùn àánú ńlá. Ilẹ̀kùn ojú rere. Olúwa yá máa ṣí. Bàbá mi yá máa ṣí. Olúwa yá máa ṣí. Bàbá mi yá máa ṣí. Àánú ni mo bẹ̀rẹ̀, Olúwa yá máa ṣí. Jésù agbára wa. Ẹ
pé Jésù pẹ̀lú ìbínú mímọ́ ẹni bàbá mi o Olúwa ṣí ilẹ̀kùn ayọ̀ mi àkókò ti tó Olúwa ṣí ilẹ̀kùn ayọ̀ mi ó yẹ sọ ọ́ di ọdún o. Bàbá mi o àkókò ti tó. Olúwa yẹ ṣí ilẹ̀kùn ayọ̀ mi àkókò ti tó Olúwa ṣí ilẹ̀kùn ayọ̀ mi Olúwa ti tó ó yẹ ṣí ilẹ̀kùn ayọ̀ mi ilẹ̀kùn ayọ̀ mi Olúwa yẹ ṣí jẹ́ fún Mèfíbóṣẹ́tì ẹ pé Jésù pẹ̀lú ìbínú mímọ́ Olúwa jẹ́ kó oníṣẹ́ ayọ̀ jẹ́ fún mi bí ọdún yìí ti ń lọ tí oṣù yìí ń parí lọ oníṣẹ́ ayọ̀ ó yẹ jẹ́ fún mi tọmọtọmọ ẹ gbàdúrà. Orúkọ Jésù ẹ̀mí mímọ́. Olúwa jẹ́ kí oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fún mi. Olúwa jẹ́ kí oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fún mi. Ẹ sọ̀rọ̀ oníṣẹ́ ayọ̀ jẹ́ ó jẹ́ fún mi. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí afẹ́fẹ́ pẹ̀lú mi. Ẹ gbàdúrà yẹn sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ kí oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fún mi. Agbára wa Jésù Olúwa wa ẹ jẹ́ á sọ fún Ọlọ́run ìrànlọ́wọ́ dìde fún Mèfíbóṣẹ́tì ẹ gbọ́ ìrànlọ́wọ́ tó dìde fún ọba tún pàṣẹ ó sọ fún Síbà ó ní gbogbo nǹkan tí bàbá Mèfíbóṣẹ́tì tó ní ó lóun dá padà fún ó tún wá sọ fún ó ní Síbà àti wà àtàwọn ọmọ rẹ 15 lẹ́ máa roko fún lẹ́ máa ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ń fún yẹn wàyí lẹ́ máa ṣètọ́jú rẹ̀ ṣé mo gbé arọ ni ìrànlọ́wọ́ dìde fún ẹjẹ́ àjọ kọrin yìí ìjọ ń bẹ lẹ́sẹ̀ arọ kò sẹ́sẹ̀ tí ó fi jó ìjọ ń bẹ lẹ́sẹ̀ arọ kò sẹ́sẹ̀ tí ó fi jó ẹlẹ́dàá mi gbà mí lò láti. Ìrànlọ́wọ́ tí ayé mi nílò Olúwa yá gbé dìde fún mi òjò ìrànlọ́wọ́ lọ́wọ́ ó yá bẹ̀rẹ̀ sí ní rọ̀ sí ayé mi ó yá máa rọ̀ sáyé àwọn ọmọ mi ó yá gbàdúrà. Ẹ̀mí mímọ́ bàbá mi ò yá ìrànlọ́wọ́ tí ayé mi nílò Olúwa gbé dìde fún mi ìrànlọ́wọ́ tí ìjọ yìí nílò Olúwa gbé dìde fún òjò ìrànlọ́wọ́ Olódùmarè ó yá máa rọ̀ sínú ayé mi ó yá máa rọ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ yìí ó yá máa rọ̀ sínú ìpè yìí Olúwa dìde ó yá rọ̀jò àánú bàbá mi rọ̀jò ìrànlọ́wọ́ Olúwa rọ̀jò àánú sórí Olúwa Dámilọ́lá bá mi rọ̀jò àánú sórí Olúwa Tóbi rọ̀jò àánú sórí àwọn Olúwa pọ̀ gbogbo ọmọ tó tara mi jáde pátá Olúwa rọ̀jò àánú sínú ayé wọn Olúwa ìjọ ìfẹ́ òjò ìrànlọ́wọ́ rẹ Olúwa jẹ́ máa rọ̀ Olúwa máa rọ̀ Olúwa máa rọ̀ dárúkọ àwọn ọmọ rẹ dárúkọ ọkọ rẹ sí òjò ìrànlọ́wọ́ Olúwa rọ̀ sáyé ọkọ mi òjò ìrànlọ́wọ́ Olúwa rọ̀ sáyé aya mi Olúwa rọ̀ òjò ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi sínú ayé àwọn ọmọ mi Olúwa rọ̀ òjò ìrànlọ́wọ́ Olúwa rọ̀ òjò ìrànlọ́wọ́.
ìrànlọ́wọ́ sínú ayé Mẹfibóṣẹ́tì àrọ̀ lásánlàsàn. Ó yá sọ fún Ọlọ́run nípa ayé tèmi. Olúwa rọ̀ òjò ìrànlọ́wọ́. Òjò ìrànlọ́wọ́ tí kì í já. Olúwa ràn lé mi lórí. Jésù Kristi Olúwa wa. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, ayígbá mi padà sí rere. Àbọ̀ mi lẹ́wù ògo, abọ́ aṣọ ẹ̀kan kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Olúwa yóò dìde. Ayígbá mi padà sí rere. Àwọ̀ mi lẹ́nu ògo, abọ́ aṣọ ẹ̀kan kúrò. Olúwa tí ó dìde nítorí èmi. Gbogbo ènìyàn ẹ wólẹ̀ lérí eékún yín. Mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde. Mo wólẹ̀ lórí eékún mi níbi mímọ́ yìí. Gbogbo àròkàn àti àròdù ètò wà nínú ayé yìí ni ọ̀dájọ́ gbàdúrà yìí. Lónìí Olúwa bá yín pàdé. Ẹ̀mí mímọ́ ṣe yín lóore bá. Ilẹ̀kùn àánú tuntun mo ló ṣí. Ìrànlọ́wọ́ àtòkè wá mo ló dìde. Àwọn ènìyàn tẹ́ mọ̀ rí wọ́n ṣe yín lóore. Nígbà bí báàrì tí ayé yín wà. Mo wọlé bí wòlíì Olódùmarè. Olúwa gbé ayé yín kúrò lóde bá mi. Ọlọ́run ìpè mi. Ó yá mú ayé rẹ lọ sí Jerusalem. Láti òní lọ, ọkùnrin ní aṣáájú. Ọba sílẹ̀ tó ń ṣọ̀fọ̀. Àánú Ọlọ́run sọ̀rọ̀. Ọgbọ́n ènìyàn yìí kú jáde. Bíbélì wípé ẹgbẹ́ orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Ó ní kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ó ní kí ọba ògo kí ó wọlé wá. Ó ní ta ni ọba ògo? Olúwa tó lẹ̀, Olúwa tó pọ̀ nípa àti agbára. Òun náà ni ọba ògo. Jáàjì ọba ní orúkọ rẹ̀. Tó bá níbẹ̀, Ọlọ́run máa jẹ̀kú kó dáhùn àdúrà. Oore pàtàkì. Èsẹ́ bí abayín gbé gba ọpẹ́. Ìtàwọn tó ti ròyìn pẹ̀. Fọ́nmà máa wá ogún àti súnmọ́ yín padà. Lórúkọ Jésù, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣe. Ilẹ̀kùn ayọ̀ rẹ̀ ṣí. Ọ̀nà ńlá fún ọ. Ẹ̀yin ènìyàn yìí tẹ́ wọlé pẹ̀lú mi. Dájọ́ kẹ́kọ̀ọ́ Olúwa lọ́wọ́rọ̀ yìí. Lórúkọ Jésù, ọ̀nà ayọ̀ tó ti dí mọ́ tẹ́lẹ̀. Ilẹ̀kùn táyé ti tì mọ́. Láti wákàtí ó yá kó máa ṣí. Ilẹ̀kùn ire gbogbo. Etí ayé tì mọ́. Etí wọ́n tì mọ́ ọmọ ológo yìí. Láti jáde ní àdúrà. Wọ́n ní ilẹ̀kùn ayọ̀ ó yá kó máa ṣí. Ilẹ̀kùn táyé ti tì. Ilẹ̀kùn táyé ti tì yóò. Ilẹ̀kùn táyé ti tì. Bí mo ti ń gbàdúrà máa ṣí wẹ́rẹ́. Pápá ilẹ̀kùn. Etí a ti tì máa yẹ lẹ. Ilẹ̀kùn iṣẹ́ ni. Ilẹ̀kùn ọmọ ni. Ilẹ̀kùn àìsàn ọjà ni. Ilẹ̀kùn àìráàánú gbà ni. Ilẹ̀kùn àìrí ìrànlọ́wọ́. Torí pé ìgbà tìrẹ wọlé nínú pẹpẹ mímọ́ yìí. Ọlọ́run máa jẹ̀ mórí òkè. Ó yá kó máa ṣí. Pẹ̀lú àánú Olúwa kó máa ṣí. Ó yá èyí tẹ̀ ń wojú Olúwa fún iṣẹ́. Iṣẹ́ tó máa tó ṣe àtìyàn. Tí inú yín máa dùn. Tí ayọ̀ yín máa kún. Tí gbogbo ẹnu ọkàn tó máa di píparẹ́. Ọlọ́run ìpè ó yá kó yànjá. Ọjà yín kó máa tà. Àwọn ọmọ ológun rẹ̀ tí ọ̀nà tí ọ̀nà kó máa là fún. Gbogbo àwọn ọmọ tí wọn ò lówó láti tọ́jú rẹ̀ yẹn. Láti òní lọ, Ọlọ́run kó pèsè. Bíbélì wípé èmi yóò pèsè ní kíkún fún àìní yín. Gbogbo èyí tí a wólẹ̀ yìí fún àìní yín. Ọlọ́run ìpè orí òkè yìí, mo ní yóò pèsè ní kíkún. Ẹ̀yin ènìyàn ẹ dìde kẹ́ ẹ lọ rí àwọn. Nílò ní báyìí táyé yín wà. Bẹ́ẹ̀ tí ń dìde àbí ayé yín wọ́n jẹ́. Ìfọ̀kànbalẹ̀ jẹ́ ti. Bẹ́ẹ̀ lórí o. Ayé rẹ̀ sọ̀rọ̀ lórí. Àwọn ọmọ rẹ̀ àwọn ọmọ mi wọ́n jẹun pẹ̀lú àwọn ọmọ. Wọ́n jókòó pẹ̀lú àwọn ọmọ. Orúkọ àwọn ọmọ wa yóò bú jáde. Ilẹ̀kùn tí ayé ti tì wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní ṣí. Ọ̀dọ̀ àwọn ọmọ ológo rẹ̀ yóò là. Ó rí ìyanu. Ó gbégbá ọpẹ́. Ó padà ní Ọlọ́run. Lórí àdúrà Olúwa ṣe nínú rẹ̀ bá. Gbogbo ènìyàn tó gbọ́ àdúrà yìí lórúkọ Jésù àjọ máa gbégbá ọpẹ́. Lọ́pọ̀ ọdún yìí lọ́pọ̀ oṣù yìí àwùjọ yin Ọlọ́run.
forúkọ Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwa olómi àdúrà àgbájọ ni ẹja ní ọ̀sìn. Láì ṣe wá gbé omi ẹja ní gbé omi ẹja ní kó máa nígbà. Àwa olómi àdúrà. Ọlọ́run tó ní gbogbo agbára ní àwa gbé omi yìí sókè sí. Olúwa sọ omi yìí di omi agbára. Gbogbo òróró tí àwọn àyànfẹ́ náà sókè yìí, Olúwa bá wa sọ di òróró agbára. Ohun tá a fẹ́ rèé o nípasẹ̀ omi yìí tá a bá ti ń mú tá a fi ń bọ́ ojú wa. A fẹ́ kí Ọlọ́run gbé olóore dìde sí wa, olóore tí ò ní gbìmọ̀, olóore tí ò ní pẹ́nikẹ́ni jókòó kó tó ṣe wá lóore. Ní pé tí a ti mu omi yìí, Ọlọ́run ó yá máa darí olóore sí wa. Ìwọ omi ó yá ojú omi yà sí mímọ́ láti òní lọ, aṣọ́jú omi mímọ́ láti òní lọ, aṣọ́jú ẹ̀jẹ̀ Jésù. Ọwọ́ Olúwa ó yá kó darapọ̀ mọ́ mi, ó yá lọ ṣiṣẹ́ ìyanu. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi agbára wa. Tó bá jẹ́ ilẹ̀ lómi ẹ̀ ṣí ẹmu díẹ̀ ń bẹ̀. Praise the Lord. Living so shout hallelujah. Ẹ wo fún ìpéjọpọ̀ yìí a máa mú ọrẹ pàtàkì jáde. Ọrẹ pàtàkì oníkẹjẹ ká mú jáde. Lórúkọ Jésù ẹ̀mí mímọ́ yóò ṣe wá lóore pàtàkì. Ìwọ tó fẹ́ gbọ́ oore pàtàkì. Torí pé mi ò fóre 200, mi ò fóre 100 náà, mi ò fóre 500. Oore tí mo fẹ́ bẹ̀rẹ̀ látòre millions, ó yá mú ọrẹ tó jọjú jáde fún Ọlọ́run máa ṣe o. Ọlọ́run wà lórí òkè yóò sì máa dá yín lóhùn. Mú owó tó jọjú jáde fún Ọlọ́run. Ohun tó bá rí pé ó jọjú dáadáa mú jáde fún Ọlọ́run. Ó yá nà sókè. Ọrẹ yìí ní ọrẹ májẹ̀mú tí a fi dá níwájú ìwọ Olúwa pé a fẹ́ oore pàtàkì. Olúwa jọ̀ọ́ ó yá ṣe é fún wa. Ọrẹ yìí ká lò fún ìgbélékè ògo rẹ. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bí a ti ń fi ọrẹ yẹn sílẹ̀, a ó máa ṣe oore ọ̀fẹ́, àjùmọ̀ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́, kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti sin lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ènìyàn jẹ́ ká jókòó fún ìṣẹ́jú kan. Praise the Lord. Hallelujah. Ìṣọ́òru wa máa wáyé ní Friday. Ní ọjọ́ Friday ní ìṣọ́òru wa. Ẹ jẹ́ ká fi sọ́kàn, ìṣọ́òru máa bẹ̀rẹ̀ ní aago 11 ní alẹ́ ọjọ́ Friday. A máa rí àánú gbà. Gbogbo àwa tá a ti wá sínú ìpéjọpọ̀ tipẹ́, ẹ jẹ́ ká fi sọ́kàn pé ìṣọ́òru wa wà ní ọjọ́ Friday. Ẹ sọ fáwọn tí ò wá náà pé ìṣọ́òru wà ní ọjọ́ Friday. Olúwa yóò gbọ́ àdúrà wa. Àdúrà ìṣẹ́jú 5 ojoojúmọ́ ó ń tẹ̀síwájú online lórí Facebook. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́. A máa ń send ẹ̀ sí WhatsApp wa. Gbogbo àwa tá a rí wo bí ọjọ́ mélòó kan sẹ́yìn, a máa send audio sí wa. Lórúkọ Jésù Olúwa yóò gbọ́ àdúrà wa. Bákan náà ní gbogbo ọjọ́ second Saturday of the month, òun ni àdúrà orí òkè wa, wákàtí ìgbàpadà ògo gbogbo wa. Lórúkọ Jésù kò ní jíṣẹ́ lòmíràn. Ẹ jẹ́ ká fi gbogbo èyí sọ́kàn. Olúwa yóò wà pẹ̀lú wa. Àdúrà fún àwọn ọmọdé máa wáyé lórí òkè yìí. A máa sọ àkókò rẹ̀ fún wa. Gbogbo àwọn èwe wa pátá a máa kó wọn wá láti wá gbàdúrà fún wọn. Lórúkọ Jésù Olúwa kò ní jẹ́ ká rí ikú ọmọ o. Àìsàn ò ní ṣe àwọn ọmọ wa. Ẹ gbọ́, ọwọ́ Olúwa sí ibi kò ní kọ lára àwọn ọmọ wa. Mo ní ọwọ́ Olúwa sí ibi kò ní kọ lára àwọn ọmọ wa. Mo tún ní ọwọ́ Olúwa sí ibi kò ní kọ lára àwọn ọmọ wa. Gbogbo wa pátá ẹ jẹ́ ká fi sọ́kàn. Olúwa yóò wà pẹ̀lú wa. Àdúrà Olúwa tí à ń gbà sí Ọlọ́run ní gbogbo ìgbà. Àdúrà wa kò ní ní àkàntì o. Bá a ṣe ń pe Ọlọ́run, Ọlọ́run yóò máa dá wa lóhùn. Àánú rẹ̀ yóò sì máa sọ̀rọ̀. Àlàáfíà fún yín o. Ẹni ọjọ́ rere. Evangelist Bọ́lá Oyètókì. God bless you.